àti adé ó jẹ́ nǹkan mẹ́ta tó mú bọ̀ láti Ilé Ifẹ̀. Ìgbà tí wọ́n dé odò Ògùn yẹn ó na ọ̀pá yẹn sí inú odò yẹn ti kún kí wọ́n tó débẹ̀ ó dẹ̀ na ọ̀pá sí omi yẹn pínyà wọ́n dẹ̀ kọjá. Ìlú àràmàǹdà kan rèé o tí wọn ò gbọ́dọ̀ fi àlùbọ́sà sebẹ̀, bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ kò gbọ́dọ̀ wọ inú ìlú yìí, wọn ò sì tún gbọ́dọ̀ fi ọ̀bùrẹ́là borí. Òwe Yorùbá tó sọ wípé ìdálù nìṣèlú, eégún ní gbowó òde Òṣogbo, àti wípé bá a ṣe ń ṣe nílẹ̀ wa èèwọ̀ ni nílẹ̀ bòmíràn. Gbogbo ilẹ̀ Yorùbá ló ní èèwọ̀ kan tàbí èkejì, ṣùgbọ́n títí ìlú yìí ó yanu lẹ́nu, ó sì yẹ ká mọ̀ nípa rẹ̀. Bí wọn kì í ṣe jẹ ajá ní àwọn ìlú kan, bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ejò ní àwọn ìlú bòmíì, ṣùgbọ́n ìlú Ìwòye Kétu yìí ó wà ní ìjọba ìbílẹ̀ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Ìlú tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó wà ní àárín orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Republic of Benin ní ìwọ̀ oòrùn gúúsù ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ilẹ̀ adúláwọ̀ ní ìlú yìí wà, kódà ilẹ̀ Yorùbá ni wọ́n pẹ̀lú. Ìlú tí a ń wí yìí ó wà ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Ọba ìlú yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Olúmú títí ìlú Ìwòye Kétu. Olóyè Emmanuel Sunday Babátúndé nígbà tó ń fi ìdí ìwádìí múlẹ̀ fún wa, ó jẹ́ kó di mímọ̀ wípé ìlú Ilé Ifẹ̀ ni àwọn baba ńlá àwọn ti wá sí ìlú Ìmòye Kétu tí wọ́n sì wá dá ìlú náà kalẹ̀. Olúmú títí ìlú Ìmòye Kétu ó ní èèwọ̀ púpọ̀ ni àwọn ní nínú ìlú yìí, ṣùgbọ́n èyí tó jẹ́ olúborí rẹ̀ mẹ́ta ní ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì jẹ́ wípé ọmọ ìlú tàbí aráàlú tó bá ṣe é yóò kẹ̀dùn nínú iyọ̀, àti wípé nípa ṣíṣe rẹ̀ a máa fa ìlú sẹ́yìn. Lára èèwọ̀ tí ọba ìlú Ìmòye Kétu tó sọ ni wípé ọmọ ìlú tàbí olùgbé ìlú yìí kò ní àǹfààní láti sin ẹlẹ́dẹ̀ nínú ìlú Ìmòye Kétu. Bákan náà èèwọ̀ ni wípé kí àwọn ará ìlú kí wọ́n fi ọ̀bùrẹ́là borí bóyá tí oòrùn bá mú tàbí tí òjò bá ń rọ̀. Ó ní èèwọ̀ ni wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀kẹta ìwẹ̀wẹ̀ ni wípé wọn ò gbọ́dọ̀ fi àlùbọ́sà sebẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ gbin àlùbọ́sà nínú ìlú náà. Ọba ìlú náà tẹ̀síwájú wípé àwọn alálẹ̀ ìlú Ìmòye Kétu wọ́n kórìíra nǹkan ẹ̀gbin púpọ̀, pàápàá jùlọ ẹlẹ́dẹ̀ sínsìn. Ó ní ẹran ìdọ̀tí ni. Olúmú ṣàlàyé ilẹ̀kùn o. Eléyìí ló ṣe kókó tó sì ṣe pàtàkì tó yẹ ká mọ̀ nípa ìlú ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan àti àwọn èèwọ̀ tó wà nínú rẹ̀. Ìlú Ìwòye Kétu la mú wá fún yín lónìí. Ẹ kú wíwò wa o.